tí bèbí kọ ìgbà plan tó yẹ kí n jáde. Babe, mo ti ń pè ẹ́ ò gbé. Báwo ni? Rárá o. 800k báwo? Chibi, mo sent 500k sí ẹni just last week now. No. Babe, see, kò sí bí mo fẹ́ rí. Mi ò lè tọ̀ ẹ́ náà. Báwo mo fẹ́ ṣe? No. Calm down. Mi ò ṣáà like kó máa sọ gbogbo báyìí wá ṣe break up pẹ̀lú mi. Break up báwo? Do you know what? Mo fẹ́ jáde tẹ́lẹ̀ ni. Mo ṣe ń lọ nísìnyí. I will try to go direct to my dealer. Máa gbé mọ́tò yìí fún. I can sell my car just because of you. Má worry, you know I love you now. Tí ó bá yẹ pé kí ní sí ìbáwẹ́ kí n pè video call ni. Hello. Má worry, a sọ̀rọ̀ later ṣùgbọ́n. I love you baby. Thank you. Báwo? Mo gbọ́ gbogbo tó sọ lórí fóònù. Ìyá landlady, mo wà ń kọ́ náà, ẹ̀dẹ̀ ń pàtẹ́wọ́. Àmú láti pa torí ó ká mi lára. Ó ní pé ó tún pè ẹ́, ó lò fún 500,000 ní last week. Ó tún wá ń pè báyìí pé kókó 800,000 wá. She's my joy. I need fair hour. Which joy is that? She's your bitterness. Ọmọbìnrin tó ń threaten ẹ all the time pé òun máa fi ẹ́ lẹ̀, òun máa fi ẹ́ lẹ̀. Owó ò lè rà fẹ́ ẹ̀. Nǹkan tó máa ṣe fún ẹgbẹ̀yìn ló ti sọ yẹn. Mọ́mí. Ó ń ṣe owó ìtọ́jú ara ẹ̀ torí tèmi náà ni. Torí ó mọ̀ pé mo like you, òun dúró dáadáa. She need to smell nice. Ó don't láti look good now just because of me. Ó nífẹ̀ẹ́ mi ni now. Tí ó bá nífẹ̀ẹ́ mi, ó lè má béèrè owó lọ́wọ́ mi gan. Ó kàn máa ṣe lè tó wù. Ó nífẹ̀ẹ́ mi ni now. Adẹ̀jọ́ nífẹ̀ẹ́ ara wa ni. Gbọ́ mi. Mò ń gbọ́ ní àná o. Tó ń bá mọ́mí ẹ sọ̀rọ̀ o. Àbí mọ́mí ẹ ò pẹ́ lánàá. Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ pátá ni mo gbọ́. Tó sọ fún wọn pé kọ́ máa yọ ẹ́ lẹ́nu o. Kọ́ máa pe nọ́mbà ẹ. Ó yọ ẹ́ lẹ́nu. Ṣé bó fún sẹ́ńdì owó sí wọn ní December? Ìwọ náà wò ó December 6 ìta wà yìí. Bọ́ tó lè máa kówó fún ọmọbìnrin kan. Àwọn tó jìyà lé lórí. O ò fẹ́ rí ìwé gbẹ wọn látọ̀. Má ṣe ìwọ náà. Oníṣòro gan o. Nǹkan tẹ́ ẹ̀ tọ́lá sọ pé kò nífẹ̀ẹ́ mi àbí. Ṣé ó nífẹ̀ẹ́ nìyẹn ni? Ó nífẹ̀ẹ́ mi ni. Ro orí ẹ̀ dáadáa yára ẹ̀ ní brain. Ṣó ti gbọ́? Tó bá yẹ pé mo mọ àwọn òbí ẹ̀ báyìí máa pè wọ́n. Wípé kí wọ́n jọ. Wípé ìṣòro wọn láti mú ìṣòro kan tó wà nínú ayé ẹ̀. Ifá tó ju ẹyọ kan lọ gan. Ó pé méjì, ó pé mẹ́ta. Ẹ má ẹ̀kú tó lẹ́kùn. Ẹ má pè wọ́n. Ẹ má wọ̀ nígbà máa wà kọ́ ṣe sí mi ìta mọ́. Ọmọbìnrin ò lọ́ọ̀fẹ́ o. Wọ́n máa threaten ẹ pé òun fẹ́ máa fi ẹ́ lò máa fi ẹ́ tó bá kówó fóun. Àwọn táyé ń ṣe máa pọ̀ ń ta o. Ẹ wo ẹ̀yin èèyàn mi. Ọ̀rọ̀ Ìṣítì tòní lẹ túbọ̀ yẹn o. Ẹ wo ẹ̀yin ọmọkùnrin wa. Ẹ bá ọpọlọ yín, ẹ jẹ́ kó ọpọlọ yín jí, kó ọpọlọ yín jí dìde. Pé kẹ̀kàn máa ṣe bùlàbùlà kiri kẹ́ sọ pé ẹ nífẹ̀ẹ́. Owó ò lè ra ìfẹ́ rárá. Ẹ tọ́jú àwọn òbí yín, àwọn òbí yín tó jìyà tó jìṣẹ́ lé yín lórí. Ẹ tọ́jú mi ò ní pé kẹ́ máa tẹ̀kẹ́ àwọn àfẹ́sọ́nà yín o. Tàbí ìyàwó tẹ́ bá fẹ́, mi ò sọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ẹ jẹ́ kó wà ní ìwọ̀ntúnwọ̀nsì. Èèyàn tiẹ̀ ń tẹ̀sí obìnrin kan pàápàá. Bó ṣe béèrè yẹn kó tẹ̀sọ́ pé kò sówó lọ́wọ́ ẹ̀kú nǹkan tó máa ṣe. Obìnrin tó ṣe ń fẹ́ tẹ̀jọ́ ń ṣeré tó ń sọ pé ní gbogbo ìgbà àwọn á fi ẹ́ lẹ̀, wọ́n á fi ẹ́ lẹ̀. Ẹ rò ó dáadáa o. Ọ̀rọ̀ Ìṣítì tòní kò ní jù báyìí lọ. Èmi ọmọọba Dúpẹ́ Adétúwò ló tún sọ wípé ẹ ṣé gan ni tẹ́ ń darapọ̀ mọ́ wa lórí ètò ní òrèkóòrè. A dúpẹ́ lọ́wọ́ yín. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́. Ẹ ṣé. Bye.